Ibo fọkun ẹ. Wọ́n lọ ní problem tó ń block life ni. Kí ló ń block life ni? Kẹ́ẹ̀gbọ́n mi bàdá. Gbogbo àwọn tó wà nígbà yìí pàtàkì ayọ̀ tó lè. Olùsìnkú ẹ̀. Kí ló kàn mí náà? Sẹ́yìn orí gbogbo tó wà lẹ́yìn. Ṣé ẹyin orí kan tó wà lẹ́yìn? Ibi àtìrí nínú ìjà àti ẹyin àkọ́tù ọ̀gbẹ́tì. Nǹkan tí wọ́n dé ti sọ make way out. Nǹkan tí wọ́n sọ pé make way out. How can I be able to work sincerely? Ó jẹ́ pé God is obstructing my life. Ibi Lord, Baba. Ibi Lord, you are in charge. I'm not in charge. Bọ̀bọ̀ ìkòló ọ̀tọ̀. Oh, kọ́ wọ́n fún mi náà. So, kí lọ wá ń bá mi fún? O fẹ́ ṣe big man, orí mi ló ti fẹ́ bẹ̀rẹ̀ big man. Àwọn ordinary people, brother ẹ̀ tí ò lọ school, ó gbá ẹ̀. Ìyàwó ẹ̀ ń gbá ẹ̀. Wọ́n gbá ẹ̀. Wọ́n fi ṣe carpet, wọ́n nu sẹ̀ lórí ẹ̀. Èmi lọ fẹ́ máa dún sí omi dá fún ẹ. Ọlọ́run ní fire fún ẹ gọ́dí. O fẹ́ paná sìgá lójú ẹ. Ok, máa fi lẹ̀ yẹn mo fẹ́ gbọ́. Mo ṣe ní pìtẹ́ ni mo ṣe ní fiẹ́lẹ̀. Kò dẹ̀ sí ìgbàlódé ṣe sí. Madam, let's talk. Let's talk.